mo fẹ́ kí oríkì ilé bàbá tó bí mi lọ́mọ ní ilé Ọládùnwò. Ìmọ̀dún ni mí ọmọ Afọlẹ́rìn, Ọlájẹ́ ní ọmọ arọ́gbọ́n inú ṣohun gbogbo. Ẹni ìmọ̀dún fọwọ́ bà tí kò lóyún, abilẹ̀rìn òun ọmọ ló tán lára olúwa rẹ̀. Ìmọ̀dún fọwọ́ bà mí ọmọ kù lára mi. Ìmọ̀dún ìmọ̀ràn ẹnìkan ṣòro, ìmọ̀dún ìmọ̀ràn ẹnìkan kò jọ̀bọ̀rọ̀. Ọmọ igi kan gángan ti gá, ọmọ igi kan gángan ti gà, ọmọ igi kan ìgì kan tó ya dínà lẹ́rìn ní pópó olówé. Tí ò jẹ́ rú Oníkòyí ó lè roko, tí ò jẹ́ Ọ̀fọ̀ Oníkòyí ó lè rodò. Ará agbọ́n màpó ọmọ ìjà òsì, àbàpò tí ya bàràbàrà lọ́nà Ẹdẹ. Bí mo bá bímọ màá fẹ́ lẹ́rìn sáya. Ọ̀yájú kan ló lọ́ọ́ lé lóore mẹ́dùn wá. Mo torí èjìgbà ìlẹ̀kẹ̀, mo bá wọn mọ́rùn gígùn wáyé. Mo torí ewúrú ìdè, mo bá wọn mápá gbọgbọrọ. Èjìgbà ìlẹ̀kẹ̀ ń ṣe mí lọ́rùn dàbò, ewúrú ìdè ń ṣe mí lápá gbọgbọrọ. Ìkòyí ni mí ọmọ adìílẹ̀ kógún ó tó dé, ọmọ àṣàlẹ̀ gẹ̀gẹ̀ bí ẹni ò láya nílé. Ìkòyí ni mí ọmọ àgbọ̀nyùn, Ìkòyí mo dé ọmọ àgbọ̀n tí ò rí kú sá. Àbími lẹ́rìn ó ń dùn wọ́n. Ẹ̀rìnmọ̀jẹ́ ni mí ọmọ sàájà, ọmọ igi ńlá orí àpẹ, ọmọ àkàlàmàgbò tí ń bẹ lọ́rùn òsì. Ọ̀mí lọmọ gbọ́nyin, ọmọ gbọ̀nrin, ọmọ gbẹ̀ngbẹ̀yìn tó so mẹ́sìn lẹ́yìn ọrùn pápá. Ìkòyí ròde olè kí ó tó dé, ọlọ́ṣà tí kẹ̀rù wọn lọ. Tẹ́ ẹ bá gúnyán lẹ́bẹ́, ẹ má fòrò jẹ. Tẹ́ ẹ bá ròkà lẹ́bẹ́, ẹ má fòrò jẹ. Tó bá bù ṣe gàdà, á ní ìyẹn tóbùtóbù lẹ̀ ń fóun jẹ. Ọkà tóbùtóbù lẹ̀ ń fóun jẹ. Orò ní mùgì pákọ̀kọ̀, á ní ẹ̀bọ́ òun gbẹ́pọ̀ tòun. Ẹ̀ṣọ́ òrògùn, ẹ̀ṣọ́ òrògùn, àpòrògùn jò ìmàdù o. Ẹ̀ṣọ́ òrògùn, àpòrògùn jò ìmàdù o. Ẹ̀ṣọ́ òrògùn.